agogo tó ń ka wákàtí ọjọ́ ti yí ibi rere ló yí sí torí ẹni yìí ẹni ẹ̀yẹ ńlá bí láyájọ́ òní. a ti dúpẹ́ ọjọ́ ti pé o ìgbà tí kò ọjọ́ bíi Princess Adénìkẹ́ aya Adésínà ló pé ìní gbogbo òlù ṣe ń fò fáyọ̀. ńlẹ̀ aya wọn níjẹ̀bú òde ọpẹ́ labọ́ ṣe fọ́bọ lọ́pẹ́tọ́pẹ́ tọ́ sí tó tún jẹ́ kó rọ́jò òní láyọ̀. ọlọ́jọ́ bí òní o Adénìkẹ́ aya Adésínà ìwọ ló lónìí ọjọ́ tá a bí ẹ ló pé o lè gara tán gbẹ́sẹ̀ kó o tẹ̀sù mọ́lẹ̀. ó ti yá Sẹ́lí Bọ́lá Báyọ̀ Gbọ́láhàn àtọmọláyọ̀ ló rán mi iṣẹ́ wọ́n ní máa kẹ́ni ire tó ṣe kókó sí wọn aya Ọlátúnjí Adésínà ni wọ́n pé máàkì ní 9 mẹ́wàá. ńlẹ̀ ọmọ ọba Adénìkẹ́ o ọjọ́ tá a bí ni ò ṣe gbàgbé láyé ló fi jẹ́ gbogbo ẹni tẹ́dùmàrè bá dá sí tó rọ́jọ́ tá a bí ó yẹ kó ṣọpẹ́ fọlọ́wọ́n ọba mi òkè. ó ti yá màmá Olúwakẹ́mi màmá ọlá màmá Tèmítọ́pẹ́ ìṣù ọmọ ajiná fún ẹ̀jẹ̀ òní mòṣì. màmá Yéwándé o inú akókidá kan kì í bàjẹ́ gbogbo ìgbà ní kínú rẹ̀ ó máa dùn. ó yá sọ̀rọ̀ Adénìkẹ́ aya Ọlátúnjí Adésínà sọ̀rọ̀ sókè kó fẹnu ọpẹ́ dúpẹ́ fọ́bọ̀ ọlọ́pẹ́ tọ́pẹ́ tọ́ sí tó jẹ́ kó rọ́jò òní láyọ̀. ọlọ́jọ́ bí òní Adénìkẹ́ ọmọ Ṣótán tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì èrè lobìnrin jẹ lábọ̀ ọjà ó kéré oko délé òní ṣọ́ọ̀tì. Happy birthday to you Adénìkẹ́ aya Adésínà. Every 16th of February is your day. Tọdún 2021 ló pé ìní gbogbo olùṣe ń bọ̀ yọ̀. ó ti yá ọlọ́jọ́ bí òní jẹ́ ń bọ̀ délé bàbá tó bí ẹ lọ́mọ. ìwọ lọ́mọ wọn ní Pẹ̀rù Akẹ̀sán baálé ọjà. ẹ̀yin lára ojú ọ̀nà níbi owó ti gbé so bí ewé. ìran bàbá yín lọ́mọ Akẹ̀sán dádé ọmọ rẹ̀ dájà. ṣó lóríire ní darí ọjà nílé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin lọ́mọ Akẹ̀sán baálé ọjà. Akẹ̀sán ní ọmọ ọba lóde Ọ̀yọ́ lé. ṣé ran bàbá yín la Àjàgbé bàbá Ẹ̀yọ̀. tí Àjàgbé bàbá Ẹ̀yọ̀ àkọ́kọ́ tí ń bẹ ní Pẹ̀rù Akẹ̀sán. ṣé ran bàbá yín ní Fáṣọ Àlàáṣẹ̀yẹ. ẹni ẹ bá rí ẹbí. ṣé ayé ṣe bí Akẹ̀sán láàrí. Akẹ̀sán ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ìpẹ̀rù Akẹ̀sán o ẹ̀yin l'Akẹ̀sán òfìrọ̀ ọmọ ọba ń ta. ẹ̀yin lọ́mọ Àwùjalẹ̀ níjẹ̀bú òde. ìran bàbá yín la lómi máma dáná. ẹ̀yin lọ́mọ olódò kan ò tẹ́rẹ́rẹ́. ọmọ olódò kan ò tàrà. ọmọ onípódó yèmẹ̀gún aṣọ tẹ́rẹ́. ọmọ onípódó yèmẹ̀gún aṣọ máma dá. Ìpẹ̀rù Akẹ̀sán o ẹ̀yin lọ́mọ apọ́gun pọ̀tẹ̀ mọ́lẹ̀. ṣógun òní jàjàjà kó jà wọ́n ní Pẹ̀rù Akẹ̀sán. ẹ̀yin náà lọ́mọ oníbodè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí bàbá yín fàjòjì ṣọ́ tájòjì ò sì gbọ́dọ̀ jábẹ̀. ọlọ́jọ́ bí òní o ó tún yá jẹ́ ń fẹsẹ̀ kan délé ọkọ tó fẹ́ nílé Ọlátúnjí Adésínà. ń bá wọn lọ́mọ Ìjẹ̀bú Alárẹ̀ ọmọ Àwùjalẹ̀. àwọn lọ́mọ bíbí rẹ̀ ò ṣeé fowó rà. ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí. Ìjẹ̀bú Alárẹ̀ o àwọn lọ́mọ Alágẹmọ òtún wọ̀yọ̀wọ̀yọ̀. ọmọ adìyẹ bàlókùn aróorókùn aróoradìyẹ. àwọn lọ́mọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀. ọ̀yọ̀yọ̀ má má yọ̀ mọ́ ohun tó ń ṣe ní ò lè pani. Ìjẹ̀bú lọ́mọ aródòjòyè. àwọn lọ́mọ olówó joyè méjì pọ̀. Ìjẹ̀bú lọ́mọ olówó sílẹ̀sílẹ̀ ni a fi ń pé kékeré Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni. àwọn lọ́mọ arígbá ńlá buwó ọmọ afọwọ́ bí ẹni fọyángan níran ọkọ tó fẹ́. Ìjẹ̀bú lọ́mọ fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀. iṣu 6 níṣu Ìjẹ̀bú. Ìjẹ̀bú ta méjì wọ́n jẹ méjì. olórìṣà tí a ń fi méjì yòókù bọ nílé bàbá tó bí wọn lọ́mọ. àwọn lọ́mọ aládìyẹ ògògò màgà èyí tí regbó kìjikìji. Ìjẹ̀bú Alárẹ̀ àwọn lọ́mọ Àwùjalẹ̀. ọlọ́jọ́ bí òní o tó bá wá ń gbọ́ kíkí yìí Sẹ́lí Bọ́lá Báyọ̀ Gbọ́láhàn àtọmọláyọ̀ ló ń pé happy birthday to you.